ìpara ètò mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ ti ń gbèsè mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi wọ́n wà lọ́wọ́ lọ́kàn òjọ̀gbọ́n ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para àdànà kú kọjá mórí nǹkan fèrè bàbá rere káwí parí BGI TV we are the pace setters. Bàbá Gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde. Ojúmọ́ rẹ ojúmọ́ ayọ̀ ojúmọ́ rere ló mọ́ wa lónìí. Ọ̀rọ̀ tó lọ ó lòtò ètò náà ni ọ̀rọ̀ tó lọ lórí ìkànnì Bàbá Gbàgede ìmọ̀ TV lórí BGI TV níkànnì Bàbá Gbàgede ìmọ̀ ẹ̀rí bá ti ṣe pé níkànnì Bàbá Gbàgede ìmọ̀ lórí BGI TV àti ní Gbàgede ìmọ̀ Bàbá Gbàgede ìmọ̀. Ìkànnì tẹ̀ ń wò yìí òun la ti ń fìmọ̀ mọ́ ara wa ibẹ̀ náà la ti ń bára wa sọ òdodo ọ̀rọ̀. Níkànnì yìí lórí YouTube là ń jẹ́ Bàbá Gbàgede ìmọ̀, lórí Facebook èyí tẹ̀ ń wò wá bẹ̀ à jẹ́ Gbàgede ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí TikTok à ń jẹ́ Bàbá Gbàgede ìmọ̀, lórí TikTok Lite Bàbá Gbàgede ìmọ̀ _2, lórí Instagram Gbàgede ìmọ̀ _22. ẹ wá kọ fìdílé tàbí kẹ fìdílé nǹkan kẹjá jọjọ gbádùn ètò ọ̀rọ̀ tó ń lọ. Mo kí wa kú àárọ̀ kúrọ̀lẹ́ káàsán kálẹ́ ẹ kú dédé àsìkò tá a wà yìí. Ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́, etí tẹ́ sì fi ń gbọ́ wa etí náà ò ní di láṣẹ Ìdùmarè láṣẹ Àláùrà. Lánàá ẹ má bínú ẹ̀rọ wa ló ṣe kébékébé lánàá bá a ti ṣe ń sọ live tá à ń ṣe live program wa lọ níṣe dẹ̀ ní dátà wa ló ń ṣe bó ti wù. Ẹ̀yin náà kó ti mọ àwọn tá a bá tò ní Nàìjíríà àwọn network provider bíbálà ní dátà àmọ́ wọ́n mọ̀ọ́mọ̀ níṣe ni wọ́n so mú tí wọn ò jẹ́ kẹ́ rí wa wò bọ́. Ẹ má bínú ẹ fi wá yá mọ̀ọ́mọ̀ a gbé fóònù wa lánàá àròpẹ́ máa pè wọlé àmọ́ àwo tí ẹ tètè fura wípé ó ti rebété lọ́hùn-ún ẹ ní bínú ni. Ẹ tún wá jẹ́ àfọkàn sí lágbára Ọlọ́run lọ́jọ́ Àlàmísì tó ń bọ̀ ní ọ̀túnla another date tó ní live and direct ẹ tún máa wo Bàbá Gbàgede ìmọ̀ lórí ọ̀rọ̀ tó ń lọ. Ọ̀rọ̀ tó ń lọ lónìí tí mo fẹ́ fi ṣíde mi ò gbọ́dọ̀ tàn wá ìbànújẹ́ ńlá ni, kì í ṣèròyìn ayọ̀ rárá. Bẹ́ẹ̀ ni nítorí pé Yorùbá bọ̀ wọ́n ní ó ń bọ̀ ó ń bọ̀ àwọn báyìí náà là ń dẹ́ẹ̀dẹ́. Yorùbá sọ pé ó ń bọ̀ ó ń bọ̀ àwọn là ń dẹ́ẹ̀dẹ́. Lónìí ni wọ́n gbé ọ̀rọ̀ kan sí mi létí láti inú ìwé ìròyìn The Sun. Ó ní mo ti rí ìròyìn yẹn kà. Ìròyìn yẹn jẹ́ nǹkan tó bà mí nínú jẹ́ parí. Torí mi ò rò tẹ́lẹ̀ wípé irú ẹ̀ lè ṣẹlẹ̀ láíláí ní Nàìjíríà yìí àbí àwọn kan tiẹ̀ lè ronú irú ẹ̀ ní Nàìjíríà yìí. Ọ̀dọ̀ proposal lásán ni ó wá kù sọ́wọ́ House of Reps kí wọ́n sọ pé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́. Àwọn kan ni wọ́n propose bẹ́ẹ̀ ní Reps ní National Assembly ló wá ṣe bà. Ṣùgbọ́n proposal yìí ó bá mi lábo, mi ò mọ ní tá a kọ sí gbẹ̀dú. Mo wá wò kó dáa tó bá rí bẹ́ẹ̀. Èyí tó dáa jù pé kí n wá fi ọ̀rọ̀ náà tó gbogbo ọmọ Yorùbá létí. Tó bá jẹ́ lóòótọ́ ni news tá a kà yìí o, mi ò verify ẹ̀, mi ò mọ̀ bóyá òótọ́ ni bẹ́ẹ̀tì nínú The Sun newspaper online òun náà ni mo ti fẹ́ kà jáde. Tó bá lọ jó òótọ́ ni ẹ̀yin ọmọ Yorùbá ṣe ni pé a ti gbàgbó tó bá jó òótọ́ ni. Ẹ jẹ́ kọ́kọ́ kà náà kí n tó wá mọ tí ń sọ lé lórí. Ọ̀rọ̀ náà lọ báyìí pé Reps seek 25 years jail term and 10 million naira fine for separatist agitators. Also proposed 5-year jail term for illegal processions and others.
propose sí ni wọ́n pè é. Normally tí wọ́n bá fẹ́ ṣe anything tó fẹ́ sọ di law, proposal náà ni ó kọ́kọ́ wáyé ní National Assembly. Our first reading, second reading, third reading. Wọ́n á debate, wọ́n á buwọ́ lù ú. Tó bá buwọ́ lù, wọ́n á pass sókè sọ́dọ̀ Mr. President. Tí yẹn náà bá lù, tó bá buwọ́ lù, wọ́n á fi ránṣẹ́ sí Attorney General of the Federation. Ìyẹn á kà sí wa létí pé kan báyìí tó ti dòfin Nàìjíríà o. Eléyìí tí wọ́n sọ ní House of Reps yìí ni pé wọ́n ní wọ́n gbé yẹ̀wò, wọ́n sì gbé sọ lẹ́nu pé ẹnikẹ́ni tó bá pè wípé kí Nàìjíríà pín, tó bá tún sọ ń pa pé kí Nàìjíríà pín, kí wọ́n dá ẹ̀wọ̀n ọdún 25 fún, kó sì san ẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún 10 tí ń ṣe mílíọ̀nù 10, 10 million naira owó ìtanràn. Lẹ́yìn náà ó ṣẹ̀ wá lọ sí ẹ̀wọ̀n ọdún 25, 25 years. Ntakọ̀lé ìròyìn yẹn sọ nìyẹn. Màá kà fún wa náà, máa ṣe wá sọ tèmi rí sí. The House of Representatives is proposing a 25 years imprisonment. Okay, or ni tàbí or 10 million naira fine or both for any person convicted for making a statement or taking an action that leads to the separatist agitation or intergroup or sectional conflict in the country. Ọ̀rọ̀ yẹn lọ báyìí pé ilé ìgbìmọ̀ aṣòfin kékeré o tó wà l'Abuja, wọ́n ti ń sọ nípa rẹ̀ pé wọ́n ti ń gbà lérò wípé kí wọ́n dá ẹ̀wọ̀n ọdún 25 tàbí kó nítọ̀hún sanwó ìtanràn mílíọ̀nù 10 tàbí kó lọ ẹ̀wọ̀n ọdún 25 yìí kó sì tún sanwó mílíọ̀nù 10 yìí. Ta ni wọ́n ní kó ṣe bẹ́ẹ̀? Ẹnikẹ́ni tó bá ń sọ tàbó hùwà kan tàbó ṣe àwọn ìṣesí kan nípa tó jẹ́ pé ó lọ túmọ̀ sí pé kí Nàìjíríà pín, tàbí ìbá ṣe àwọn ẹgbẹ́ kan ni wọ́n ṣe bẹ́ẹ̀ pé kí Nàìjíríà pín, tàbí àwọn ìran kan ni wọ́n sọ pé kí Nàìjíríà pín, wọ́n bá kó wọn ẹ̀wọ̀n ọdún 25, wọ́n sì san mílíọ̀nù 10. Ìdá kí wọ́n san mílíọ̀nù 10 tàbí kan lẹ̀wọ̀n ọdún 25 tàbí kí wọ́n san méjèèjì papọ̀. This is contained in the Subversion Bill 2024 before the House. The proposed legislation, according to its exemplary memoranda, seeks to criminalize subversive activities by association, organizations, militias, cults, bandits, and other proscribed groups in Nigeria. Wọ́n wá sọ pé látara àwọn ìwé àbádòfin tàbí nípa òfin tí wọ́n ń gbèrò láti ṣe ní ilé ìgbìmọ̀ aṣòfin kékeré, wọ́n ní fún ọdún 2024, wọ́n níbẹ̀ ni ó ti wáyé nípa sísọ nípa wípé ẹnikẹ́ni wọ́n sọ nípa ẹ̀ nípa ìsọ wọ́n di agbẹ́yìnbọ̀bọ̀ jẹ́ o, àbárúfin, criminals, ẹni tó rúfin nípa ṣíṣe ẹgbẹ́ kan, nípa dídarapọ̀ mẹ́gbẹ́ kan, tàbí nípa ṣíṣe ìgbésùmọ̀mí tàbí ẹgbẹ́ òkùnkùn tàbí ìjíyàngbé tàbí ìsọ̀rọ̀ àbí ìṣesí kan lélẹ̀ tó jẹ́ pé
tí wọ́n ṣe láti fi pín Nàìjíríà. Irú ẹni bẹ́ẹ̀ àwọn ẹnikẹ́ni tán bá mú bẹ́ẹ̀ o wọ́n ti di arúfin ọ̀daràn. The bill proposed by the Speaker Tajuddin Abbas is awaiting the second reading during which the general principles will be debated. Similarly, the bill states that any person who destroys national symbols, refuses to recite the national anthem and pledge, defaces a place of worship with the intent to cause violence and subverts the federal government shall, on conviction, be liable to a fine of 5 million naira or 10 years imprisonment or both. Àwa ní pé ìwé àbádòfin yìí ohun tó tún sọ nípa ẹ̀ wọ́n lẹ́ni tó gbé wá òun náà ni aláṣẹ ilé ìgbìmọ̀ aṣòfin kékeré tí a mọ̀ sí speaker, olùdarí ilé ìgbìmọ̀ aṣòfin kékeré tí a mọ̀ sí speaker tí orúkọ rẹ̀ ń jẹ́ Tajuddin Abbas. Òun ló máa gbé ìwé yìí wá o lélẹ̀ tó jẹ́ pé wọ́n ti ka àpilẹ̀kọ àkọ́kọ́ o tá a mọ̀ sí first reading, ẹlẹ́ẹ̀kejì ló dúró dè láti kà lélẹ̀ tó jẹ́ pé tí wọ́n bá kà á tán lẹ́yìn náà o àwọn abẹnugan nílé ìgbìmọ̀ aṣòfin kékeré wọ́n wá jókòó tí wọ́n máa sọ nípa rẹ̀. Bákan náà ẹ̀wẹ̀ wọ́n ní ìwé àbádòfin yìí tá a mọ̀ sí bíìlì yìí wọ́n ló tún sọ pé ẹnikẹ́ni tó bá ba àmì orílẹ̀-èdè Nàìjíríà jẹ́, destroy national symbols, àmì orílẹ̀-èdè Nàìjíríà bóyá bí flag wa, bóyá bí coat of arms àbí nǹkan míì tó jọmọ́ ti Nàìjíríà, ẹnikẹ́ni tó bá bà á jẹ́ tàbí irú ẹni bẹ́ẹ̀ ó ṣe àìkọbiara sí tàbí ó tiẹ̀ mọ̀ọ́mọ̀ kọrin lẹ́kún, ó kọ̀ láti ka orin orílẹ̀-èdè wa tá a mọ̀ sí national anthem tàbí ó kọ̀ orin ìlérí fún orílẹ̀-èdè tá a mọ̀ sí national pledge, ó kọ̀ láti kà á tàbí ó tiẹ̀ bà nǹkan tó jọmọ́ tàbí ó tiẹ̀ lọ bà ibi ìjọsìn jẹ́, ó bà ibẹ̀ jẹ́, bóyá ní ìjọsìn mùsùlùmí tàbí ti kìrìsìtẹ́nì tàbí ti àwọn àbáláyé ni, èyíkéyìí tó bá jẹ́ ń bẹ̀ pẹ̀lú èròǹgbà wípé òun fẹ́ fi mọ̀ọ́mọ̀ dá wàhálà lẹ̀ láti fi domi omi ìlú Nàìjíríà rú, irú ẹni bẹ́ẹ̀ o ó ti jẹ̀bi ẹ̀sùn tó sì jẹ́ pé mílíọ̀nù 5 ni yóò san tàbí kó lọ sí ẹ̀wọ̀n ọdún 10 tàbí kó tiẹ̀ wá jẹ́ pé yóò san mílíọ̀nù 5 tán yóò tún wá lọ sí ẹ̀wọ̀n ọdún 10 ni. According to the bill, any person who mounts an illegal roadblock, engages in illegal road traffic function, imposes illegal curfew, conducts illegal processions, shall, on convictions, be liable to a fine of 2 million naira or 5 years jail term or both. Ìwé àbádòfin náà tún sọ pé ẹnikẹ́ni tó bá lọ mọ̀ọ́mọ̀ lọ ṣe àdádúró fún àwọn ìgbòkègbodò mọ́tò láti rìn tá a mọ̀ sí roadblock tàbí ó mọ̀ọ́mọ̀ lọ dá wàhálà lẹ̀ tí ó jẹ́ kí mọ́tò níbi gbà kọjá láì ṣe pé ó tẹ̀ lófin tá a mọ̀ sí illegal roadblock traffic function, tàbó tiẹ̀ wá mọ̀ọ́mọ̀ lọ gbé ìséde tí ò ní òfin nínú, ó mọ̀ọ́mọ̀ lọ gbé kalẹ̀ tá a mọ̀ sí illegal curfew, àbó tiẹ̀ mọ̀ọ́mọ̀ ó mọ̀ọ́mọ̀ lọ ṣe àwọn iṣẹ́ agbébọn tí ò sí nínú òfin, irú ẹni bẹ́ẹ̀ jẹ́ ẹnìkan tó jẹ́ pé wọ́n á fi ọwọ́ òfin mú, ìjìyà tó sì wà nínú òfin tó ti rú ó ní kó san owó mílíọ̀nù 2 náírà tàbí kó lọ sẹ́wọ̀n ọdún 5 tàbí kó lọ ẹ̀wọ̀n ọdún 5 ó sì tún san mílíọ̀nù 2 náírà. Furthermore, the bill prescribes a fine
of 4 million naira or 2 years terms imprisonment for a person convicted for castigating, denigrating, embarrassing, or bringing to distrust the leadership of a community, religion, lawful group, local government, state or federal government. Wọ́n wá sọ pé àbádòfin ọ̀hún mà tún kó sínú wípé onítọ̀hún ó san ẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún mẹ́rin ò tá mọ̀ sí mílíọ̀nù mẹ́rin náírà tàbí kó lọ sí ẹ̀wọ̀n ọdún méjì péré. Ta ni ẹnikẹ́ni tó bá rúfin òfin rúwo tó jẹ́ pé ó ń bá wọn bú, ó ń bá wọn sọ̀rọ̀ sí, ó ń bá wọn fi àbùkù kàn, ó ń bá wọn bẹnu àtẹ́lù tàbí ó ń bá wọn wọ́ nílẹ̀ tuurutu. Àwọn wo ni? Àwọn tó jẹ́ olórí agbègbè tá mọ̀ sí community leader, olórí ẹ̀sìn tá mọ̀ sí religious leader, àbí ẹni tó jẹ́ olórí àwọn ẹgbẹ́ kan tó sì jẹ́ kó wà nínú òfin, tàbí alága ìjọba ìbílẹ̀ local government, tàbí ẹni tó jẹ́ gómìnà stéètì kan, tàbí ẹni tó wà ní federal níjọba àpapọ̀. Ẹnikẹ́ni tó bá bu ẹnu àtẹ́lù wọn tó wọ́ wọn nílẹ̀, àwọn tá a kà sílẹ̀ yìí, olórí ẹ̀sìn, ìjọba ìbílẹ̀, ìjọba ìpínlẹ̀ tàbí ìjọba àpapọ̀ lórílẹ̀-èdè, àbí onítọ̀hún mọ̀ọ́mọ̀ lọ ba ilé ìjọsìn jẹ́, tàbí àwọn ẹgbẹ́ kan ló mọ̀ọ́mọ̀ lọ ba tiwọn jẹ́ bẹ́ẹ̀ ló dà wọ́n rú, tó sì jẹ́ pé àwọn ẹgbẹ́ yìí ó lọ́wọ́ òfin nínú tó fi gbà wọ́n láyè láti dẹ́gbẹ́ náà lẹ̀. Wọ́n nírú ẹni bẹ́ẹ̀ yóò san fáìnì mílíọ̀nù mẹ́rin tàbí kó lọ sẹ́wọ̀n ọdún méjì, tàbí kó san fáìnì mílíọ̀nù mẹ́rin tàbí kó tún lọ sẹ́wọ̀n ọdún méjì. Nínú àbádòfin kan ṣo náà tá a sọ yìí, section 2, 5, 6 and 10 of the proposed legislation states that a person who engages in activities that resorts to mutual suspicions, mistrust, distrust, or intolerance which degenerates into conflicts and violence that threatens the corporate existence, peace, and security of the Federations of Nigeria commits an offence and is liable on convictions to a fine of 5 million naira or imprisonment for a term of 10 years or both. Wọ́n wá sọ pé ìdákejì, ìdákarùn àti ìdákẹfà pẹ̀lú ìdákẹwàá inú àbádòfin yìí tá a mọ̀ sí section 2, 5, 6 and section 10 of the proposed legislation ti ìwé àbádòfin yìí, wọ́n ló tún wá sọ pé ẹnikẹ́ni lélẹ́yìí tó jẹ́ pé ó lọ bá ara ẹ̀ nínú ìwà àwọn ìwà kan báyìí, ìwà tó jẹ́ pé ó mú ìfura dání, ó mú àìṣòótọ́ dání, irú ìwà náà ó tún wá jẹ́ ìwà tí ó dá wàhálà débi wípé yóò di nǹkan tí ó máa mẹ́mìí lọ, yóò di nǹkan ọ̀bẹ̀rù tàbí tí ó ba ibi ilé iṣẹ́ kan jẹ́. Wọ́n nírú ẹni bẹ́ẹ̀ àwọn ìwà tó wù yìí tó wá di wípé omi tútù tó wà nínú ìlú ó rú omi náà lògbòlògbò, ó dá wàhálà lẹ̀. Wọ́n nírú ẹni bẹ́ẹ̀ ti lòdì sófin, and iye ẹ̀ṣẹ̀ òfin náà ló jẹ́ pé yóò san mílíọ̀nù 5 náírà tàbí kó lọ sí ẹ̀wọ̀n ọdún 10 gbáko, tàbí kó ṣẹ̀wọ̀n kó tún sì sanwó. A person who forcefully takes over any place of worship, town hall, school, premises, public or private place, arena or a similar place through duress or due influence, subterfuge or other similar activities, commits an offence and is liable
on convictions to a fine of 5 million naira or imprisonment for a term of 10 years or both. Wọ́n lẹ́nikẹ́ni tó bá wá tipátipá tó fi gba ilé ìjọsìn kan, ó fi gba ilé ìwé, tàbí ó fi gba agbègbè kan, tàbí ibi tó jẹ́ pé gbogbo àwọn èèyàn ni wọ́n ń lò sí, tàbí àwọn ẹnìkan ni wọ́n dá níbẹ̀, public or private places, tàbí agbègbè kan o lélẹ̀ tó jẹ́ pé ó fi tipátipá gbà ní under duress, through duress, ó fi tipátipá gbà ní, ó fi ipò undue influence, ó fi tipò tó wà ó fi gbà ní, tàbí irú ẹni bẹ́ẹ̀ ó wu ìwà tó jọ, wọ́n nírú ẹni bẹ́ẹ̀ ti lòdì sófin o lélẹ̀ tó sì jẹ́ pé mílíọ̀nù 5 náírà ni yóò san, tàbí kó lọ ẹ̀wọ̀n ọdún 10 gbáko, tàbí kó lọ ẹ̀wọ̀n ọdún 10 kó sì tún sanwó. A person who professes loyalty, pledges or agrees to belong to an organization that disregards the sovereignty of Nigeria commits an offence and is liable on conviction to a fine of 3 million naira or imprisonment for a term of 4 years or both. Wọ́n ní pé ẹnikẹ́ni tó bá jẹ́wọ́ ìnífẹ̀ẹ́ sí tàbí ìfaramọ́ àwọn kan lélẹ̀ tó jẹ́ pé ẹgbẹ́ wọn tí wọ́n dá sílẹ̀ yìí ẹgbẹ́ tí ó pín Nàìjíríà ni, tàbí ẹgbẹ́ kan tí ó bà àlàáfíà tí Nàìjíríà ní tí ó bàjẹ́ ni, wọ́n nírú ẹni bẹ́ẹ̀ o wọ́n ló ti lòdì sófin, òfin tó jẹ́ pé ìjìyà rẹ̀ mílíọ̀nù 3 tàbí kó lọ sí ẹ̀wọ̀n ọdún 4 gbáko, tàbí kí wọ́n gba méjèèjì lọ́wọ́ rẹ̀ kó lọ ẹ̀wọ̀n ọdún 4 kó sì tún san mílíọ̀nù 3. A person who receives financial or political support from a foreign organization, group or country that is not compatible with the interest, development, security and progress of Nigeria commit an offence and is liable to convictions, is liable on convictions to a fine of 15 million naira or imprisonment for a term of 20 years or both. Wọ́n wá lẹ́yọ̀ ẹ̀rí àwọn ẹnikẹ́ni lélẹ̀ tó jẹ́ pé wọ́n gba ẹ̀bọ̀dì fún Nàìjíríà bóyá nípa ìgbà owó lọ́wọ́ olóṣèlú kan tó jẹ́ pé kìí ṣe ọmọ Nàìjíríà, wọn gbé Nàìjíríà láti ìlú òkèèrè, àwọn olóṣèlú ìlú òkèèrè, tàbí àwọn ẹgbẹ́ kan láti ìlú òkèèrè, tàbí ìlú kan tí kìí ṣe ìlú Nàìjíríà tí wọ́n wá kí Nàìjíríà dàrú. Irú ẹni bẹ́ẹ̀ gba owó lọ́wọ́ wọn láti máa fi da Nàìjíríà rú o. Wọ́n ní irú ẹni bẹ́ẹ̀ ó ti dá ẹ̀ṣẹ̀ kan tó gbógi, ẹ̀ṣẹ̀ tó jẹ́ pé mílíọ̀nù 15 náírà ni ó san, tàbí kó lọ ẹ̀wọ̀n 20 ọdún, tàbí kí irú ẹni bẹ́ẹ̀ lọ ẹ̀wọ̀n 20 ọdún kó sì tún san mílíọ̀nù 15 náírà. Wọ́n wá sọ pé also section 12, 13, 14, 15 and 17, section 12, 13, 14, 15, 17 and 20 of the bill provide that every person, groups or organizations that engages in activities that undermines national security, harmonious community interactions, peaceful coexistence and maintenance of law and order commit an offence and is liable on conviction to a fine of 3 million naira or imprisonment for a term of 5 years or both. Wọ́n wá ní pé ẹ̀rí wọ́n ní ìdá 12, 13, 14, 15 àti 17 bákan náà àtogún ìwé àbádòfin yìí wọ́n ní tóun mójútó ní gbogbo àwọn èèyàn tàbí ẹgbẹ́ kan tàbí àwọn kan tí wọ́n kóra wọn jọ lélẹ̀ tó jẹ́ pé kò sí tí wọ́n ṣe o jù pé àwọn fẹ́ domi àlàáfíà Nàìjíríà rú ni. Irú wọn bẹ́ẹ̀ bákan náà ni pé ìjọṣepọ̀ tó wà láàrin àwọn agbègbè kan ságbègbè kan àwọn dàrú, àbí àjọṣepọ̀ gbogbo ọmọ Nàìjíríà síra wọn àwọn ò fẹ́ bẹ́ẹ̀, wọ́n dá àjọṣepọ̀ yìí rú ni o. Wọ́n nírú àwọn ẹni bẹ́ẹ̀ ti dá ẹ̀ṣẹ̀ ńlá lélẹ̀ tó jẹ́ pé ẹni tí wọ́n bá gbámú yóò san mílíọ̀nù 3
tàbí kó lọ sí ẹ̀wọ̀n ọdún 5 tàbí kó san fáìnì méjèèjì, kó san fáìnì 5 million kó sì tún lọ sẹ́wọ̀n ọdún 3. A person, group or organizations that persistently disregards, disobeys or disrespect constituted authorities, rules, regulations, order or contravenes the law willfully, commits an offense and is liable to, on convictions, to 3 years imprisonment at the first instance and 7 years for a subsequent offense, or to a fine of 5 million or both. Wọ́n wá lẹ́ẹ̀rí àwọn ẹnìkan, ẹgbẹ́ tàbí jọ̀kan lélẹ̀ tó jẹ́ pé ní gbogbo ìgbà ló jẹ́ táwọn dúró fún ó ní kí wọ́n má gbọ́ràn sí àwọn aláṣẹ lẹ́nu, kí wọ́n má hùwà tó hù wọ́n sí àwọn aláṣẹ, kí wọ́n má gbọ́ràn sí wọn lẹ́nu, kó sì jẹ́ pé wọ́n fa ọgbà òfin wọn ya, àṣẹ tí wọ́n bá pa kìí táwọn lọ́rùn. Irú àwọn ẹni bẹ́ẹ̀ wọ́n á mọ̀ọ́mọ̀ da omi òfin rú, wọ́n á fi tinútinú domi òfin rú, wọ́n á ṣẹ̀ṣẹ̀, wọ́n á mọ̀ọ́mọ̀ ṣẹ̀ láì tiẹ̀ wo kí ni ó ṣẹlẹ̀ sáwọn. Wọ́n nírú ẹni bẹ́ẹ̀ ti ṣẹ̀ṣẹ̀ o, ọdún 3 gbáko ní ẹ̀wọ̀n tí ó lọ, tó bá jẹ́ pé ẹ̀ṣẹ̀ àkọ́kọ́ ṣẹ̀ rẹ̀ rèé, tó bá tún ti wá tún ṣerú ẹ̀ lẹ́ẹ̀mejì sí i, tó tún ṣerú ẹ̀ nígbà míì sí i, yóò lọ ẹ̀wọ̀n ọdún 7. Bákan náà ni pé yóò san mílíọ̀nù 5 tàbí kó lọ ẹ̀wọ̀n kó tún sanwó. A person who habitually violates the law, refuses or prevents arrest, disrupts legal processes or proceedings, engages in contrary behavior or persistence and recalcitrant defiance and rebellion against constituted authority, commit an offence. Ṣé rí gbogbo àwọn tó kù yìí kò kan àwa, gbogbo tó dáa ní gbogbo àwọn nǹkan tó kù tí wọ́n kọ yìí, àwọn tí ó tún lù ṣe ní gbogbo àwọn nǹkan tó kù tán kọ yìí. Àmọ́ ṣé rí tòkè yìí ó lè mí fẹ́ sọ̀rọ̀ sí, ìyẹn gan ló jẹ́ kí n lọ síbi àpilẹ̀kọ yìí tí í ṣe pé ẹ̀wọ̀n ọdún 15 tàbí kó san mílíọ̀nù 10 tàbí kí méjèèjì ṣẹlẹ̀ sí ẹnikẹ́ni tó bá ń pèpè fún pínpín Nàìjíríà. Ìyẹn gan ló kan èmi jù, kí nìyẹn sì pọ̀ sí ìsàlẹ̀, ìyẹn ló kàn mí ni mo sì fẹ́ sọ̀rọ̀ sí. Speaker wa ní House of Reps, ọjọ́ yẹn àdálẹ́, ẹ ṣé àdúpẹ́. Yes, you have observed generally a very good observation, and in truly, if we must confess to ourselves, there has been lawlessness in Nigeria. Àìbìkítà ó wà fún wa ní Nigeria. But sir, àwọn òfin tẹ́ ẹ ṣe yìí fún mẹ̀kúnnù ni mi rí sí. Àwọn gbogbo àwọn òfin pátá ó wà fún mẹ̀kúnnù. Ẹ̀yin tẹ́ ẹ ṣòfin báyìí, tẹ́ ẹ gbèrò, tẹ́ ẹ propose irú bill tó dáa báyìí. Ẹ sà, báwo ni kẹ́ ẹ propose bill fún gbogbo àwọn tó bá dówó wa kó ń kọ́ ẹ rántí àti ṣàwọn yẹn sà? Pẹ́nikẹ́ni tó bá ti mú o, tí ó ti gbé owó bóyá 500 million, bóyá 1 billion, bóyá kódà láti 100,000. Níjọ́ wo lẹ fẹ́ ṣe òfin yẹn? Ìyẹn ni mo kàn yà sí bẹ́ẹ̀ ni o. Níjọ́ wo lẹ fẹ́ ṣe òfin yẹn pé ìdàkan rán wọn lẹ̀ wọ́n gbére tàbí kan pa wọ́n pátápátá? Pẹ́nikẹ́ni tó bá ti mú o nínú àwọn public office holder, torógbò òfin tẹ́ẹ̀ propose fáwọn mẹ̀kúnnù ní gbogbo ẹ̀ wà fún. Olówó wo ló máa bá wọn involve ní gbogbo tẹ́ sọ yìí? Lẹ́yìn ẹyọkan yẹn náà dẹ̀ rí Yorùbá involve nú ẹ̀. Ẹyọkan yẹn ó dẹ̀ nídìí tí Yorùbá fi involve bẹ́ẹ̀. Màá sì sọ̀rọ̀ lórí ìyẹn. Àmọ́ tí mo kọ́ fẹ́ sọ ni pé gbogbo bill tí odidi speaker tí wọ́n bá wa gbé jáde yìí, mo wò látòkè délẹ̀, mo kódà èmi gan fi gbogbo ara sí.
torí tó ń pè ní lawlessness ó wà ní Nàìjíríà. Àmọ́ ẹyọ kan ṣo tó wà ń bẹ̀ ó ní pé ẹni tó bá pèpè fún pínpín, that bill to me is a targeted bill. Àdójúkọ àwọn kan ní bíìlì yẹn wà fún. Wọ́n ní nínú constitution wọ́n sọ pé, mi ò mọ òfin tó sọ bẹ́ẹ̀, bọ̀ gbogbo èèyàn tí mo gbọ́ tán sọ̀rọ̀ náà sọ pé ìpè wípé ká kúrò nílùú tá a wà, wọ́n ní kì í ṣe ẹ̀ṣẹ̀. Tẹ́ bá wá dìde sìn, tẹ́ wá sọ pé gbọ́n tó sọ pé àwọn fẹ́ kúrò Nàìjíríà, àwọn tó ń pèpè kí àwọn kúrò Nàìjíríà ó ti dẹ̀ṣẹ̀ fún wọn. Ẹ̀sà ṣẹlẹ̀ rò pé irú bíìlì yẹn wọ́n àṣẹ́ǹtì ṣíṣá. Gbogbo other things tẹ́ ẹ̀kọ́ látòkè délẹ̀ wà láì mo support ó dáa jù, because èmi kò bà mí nú jẹ́. How could someone come flag ìdání by flag symbol Nigeria, even if you are no more together, even if you don't like that country, even if you are not okay with the country, that does not give you the effrontery. In as much that even kẹ́ kúrò, even kan pín wa ká kúrò Nigeria, that does not give us the effrontery láti mú flag ẹ̀wòrán eléyìí ò ṣe é rí. Kí ló kàn máa wọ́ flag Nigeria lẹ̀ kó dẹ̀ pé flag Australia kó máa gbé ga. Irú nǹkan báyìí a ní ìdí òfin yẹn lóòótọ́ sí irú nǹkan báyìí. Wàláhì mi ò support irú nǹkan báyìí. Wàláhì eléyìí ò ṣe é rí, kò ṣe é gbọ́. Kódà sẹ̀ kéèyàn má láìkì Nàìjíríà mọ́, kódà kan ti pé wa kúrò Nàìjíríà. South Sudan kò gbọ́dọ̀ lọ wọ́ North Sudan, kò gbọ́dọ̀ lọ wọ́ flag wọn báyìí. Ọmọ South Sudan ogun lẹ́ni yẹn ń pè fún. Kábọ̀ torí àṣìjọ wà Nàìjíríà papọ̀, ẹnìkan wá gbé flag yẹn báyìí ó wá ń wọlé túrútú. Now tó bá jẹ́ ọmọ Yíbò tàbí ọmọ Yorùbá ló ṣe táwọn Haúsá, àwọn Fúlàní, àwọn Northerners ń ṣe, ó dá mi lójú pé wàhálà ti dé. Ó dá mi lójú débẹ̀. Wọ́n á ti kó gbogbo wọn. In fact, wọ́n á tiẹ̀ ti pàṣẹ shooter site. But torí pé ó jẹ́ ọmọ Northerners, àwọn tí wọ́n máa ń ṣe nǹkan gbé, torí pé ó jẹ́ àwọn ní nǹkan ìṣẹ̀lẹ̀ sí. Nọ́tọ̀ tí tá a rí òfin yìí nísìn tó ń ṣe. Tófin ìbádòfin sìn bóyá wọ́n á jẹ́ káwọ́pò. Woman kan náà wà tó rí dínkù Nàìjíríà bẹ́ẹ̀. Mo gbàgbé màá rántí orúkọ ẹ̀. Mo ti rántí ṣùgbọ́n mi ìfẹ́ sọ. Lára àwọn tó ń tẹ̀lé òbí ni. Ó lọ sókè ṣàn kan. Believe you me, mo against orúkọ yẹn. Ẹni bá máa bú mi náà ìfáǹsì mi ẹ bú mi o. Kódà ká kú òun Nàìjíríà, a gbọ́dọ̀ defend symbol Nàìjíríà. Lára a ní right láti ṣe bẹ́ẹ̀. Èmi kan against ẹ̀. Mo sọ pé gbogbo bills pátá yàtọ̀ fẹ́ yọ kan. Gbogbo other bill, gbogbo tí mò ń kà yìí ó correct. Woman ẹ wà location yẹn. Wọ́n dẹ̀ ka national anthem, new national anthem wáyé. The first national anthem ni akọ̀ǹpẹ̀ ní new ni. Nigeria we LD. Woman yẹn dẹ̀ jókòó, ó dẹ̀ fọwọ́ lẹ́rọ báyìí. Gbogbo ayé dìde òun nìkan dẹ̀ jókòó. Ẹ̀yin èèyàn ẹ ti rántí woman tí mo sọ mí ìfẹ́ cast ẹ̀. Ó dẹ̀ dá jókòó. Mo wá wò pé no, eléyìí ti pọ̀ jù now. Even if you don't like the government, the ruling government, even bẹ́ẹ̀ bó tiẹ̀ ṣe jọ position, that does not give you the effrontery láti má ọ̀nà Nàìjíríà. Ṣé bíbi tó ń propose kò lórí ẹ̀ kó wá rúlù ni? Ṣé Nàìjíríà ló ṣe ẹ ni àbí individual tó ń rúlù Nàìjíríà? Èwo ló ṣe náà méjèèjì? You are rude to that Nigeria, whereas you are calling yourself a Nigerian. It's wrong. Very wrong. Èmi náà support ẹ̀. So nínú àwọn gbogbo àwọn bills yìí ó correct, but ẹyọ kan ṣo wípé gbogbo ẹ̀dá tó bá pè fún káwọn pín kán lọ ṣẹ̀wọ̀n 25 years you dey play. Erémọdé ni sà, ẹ kú òdìkù, erémọdé ni. Ìdí rèé, where were you sir nígbà tí gbogbo ọmọ Yorùbá ń pariwo
ìtú tí Fúlàní ń pa fún wa. Where were you, sir, nígbà tí Fúlàní claim lẹ̀ mọ́ wa lọ́wọ́? What has this government or the previous ones done on the activities of Fulanis in ruling and dominating us in this country? Kí ni ìjọba ti ṣe sí? Àwọn successive government are the correct one. Situation ti ẹnìkan, do you know, gbogbo àwọn tó jẹ́ separatist lẹ́nìí, gbogbo àwọn tí wọ́n ń pèpè kápín lẹ́nìí, believe you me, attitude the Nigeria government ló tì wọ́n síbẹ̀. Sir, my candid advice, instead of you to say that I propose Ewon tàbí fine fún àwọn tó ń pè fún separation of their own country, inteba kọ́kọ́ ṣe rèé, why don't you find solution to the causes of their calling for separation? Kí ni nǹkan tó fà á? Kẹ́ kọ́kọ́ ní dialogue, bóyá dialogue lẹ máa ní ni o pẹ̀lú wọn o, bóyá constitutional conference lẹ máa kọ́kọ́ pè gbogbo àwọn ìṣàkótún àti ìṣàkósì, kí ló dé tẹ́ fẹ́ ká pín? Kẹ́ kọ́kọ́ address, if you know that it is true you really want one Nigeria and it is true you really want us to stay, to become one and to continue living as one, ẹ bí àwọn the grievous ones, àwọn tí inú ń bí, àwọn tó ready láti pín, why don't you call them first before bringing such bill? Ẹ kò lè dìde ọ̀sán kan òru kan pé èyí tẹ́lẹ̀ fẹ́ pín ẹ̀wọ̀n ọgbọ̀n ọdún rárá, ẹ bá ṣe bẹ́ẹ̀ anarchy lè fẹ́ cause. Believe you me, people will see you as a authoritarian government. Wọn ò ní rí government yìí as democratic government mọ́. A government that is disturbing us, that is stopping us from saying our mind out, ni wọ́n máa ka government yìí kún. If any government should sign this kind of a bill, gbogbo tó kù dá délẹ̀ pátápátá. Bẹ̀ṣẹ̀ rí clause ẹyọ kan yẹn, that anybody tó bá ń pè fún pínpín kí wọ́n jail wọn, anarchy ni o. And I stand to be corrected. It is anarchy. Torí pé àwọn countries kọ̀ọ̀kan tí wọ́n ń pín káàkiri ayé yẹn, ibi ìròpọ̀ fún mi ìròpọ̀ jail wọn kan tó pín. Ìṣẹ̀lẹ̀ tẹ́ bá mọ̀ pé it is true, we still want one Nigeria. Ẹ pè ṣàkọ̀tún, ẹ pè ṣàkósì. Gbogbo àwọn tí inú ń bí tó ń pè fún pínpín yẹn, ẹ pè wọ́n jọ. What is your reason? Kí ló ṣẹlẹ̀? What are the causes? What do we do? Okay, what are the solutions? Gbogbo complain everybody, ẹ gbàjọ, ẹ gbé padà lọ sí chamber yín, ẹ lọ deliberate lé lórí. What are the solutions to the problems being analyzed and being identified by these people? Tẹ́ bá provide solution sí, tó sì wá yarí dandan pé ṣé aláwọn lọ sẹ́, you still need to convince them, because it is still within their right láti sọ pé nínú association there must be free entry and free exit. Nínú association, kódà nínú wedding, nínú ìṣègbéyàwó, kò gbọ́dọ̀ sí clause wípé dandan ìyàwó lè fọkọ ẹ̀ lẹ̀, dandan kò lè fìyàwó ẹ̀ lẹ̀. What about if the marriage is no more working? What about if the marriage is no more working? Tí kan bá rí pé kú lòun fẹ́ bá pàdé bí, ó free láti sá náà. Àwọn èèyàn jẹ́ wọ́n domi lókè ẹ̀wọ̀n tó ṣe fọ́mọ wa lọ́wọ́. Ṣé o dùn mọ́ wa ní? If we should say the truth, we show the truth. Ẹ̀wọ̀n tó ṣe fún Tinubu náà sọ tẹ́ wa lọ́rùn ni. Ó ṣe dáwọn náà ti ló kára jù, ó ṣe dáwọn náà gbé gbápẹ̀rẹ̀ wọ́tọ̀, náà gbápẹ̀rẹ̀ lẹ́tọ̀ gbé tó bẹ́wù lẹ́tọ̀ gbápẹ̀rẹ̀ wọ́, ó ṣe jẹ́ tiwọn ló le. Kí ni tó fà? Ṣé bí torí pé jẹ́ Yorùbá ló rúdù ni? Ṣé bí pa wọ́n ni wọ́n lọ ń kólé onílé, ni wọ́n lọ ń wọ́ fúláàgì? Ṣé fúláàgì Nàìjíríà ló fi pa wọ́n? Ṣé bí pa wọ́n ni we want changes in government? Ṣé bí pa wọ́n náà ni? Gbogbo is politically motivated. The Northerners cannot imagine kí any other tribe kó rule àwọn n tó ń ṣe wọ́n nìyẹn. Tí wọ́n bá dẹ̀ ṣẹlẹ̀, àwọn other tribe sọ pé àwọn fẹ́ kúrò lọ́ndà, àwọn jẹ́ kí Northerners nìkan máa dá ṣe Nàìjíríà now. That is why people are calling for separatists. Àwọn separatists tó ṣe ń pè nìyẹn now.
The situation whereby their voice are not being heard anymore. The situation whereby their own opinion is no more useful in the country. Ìjọba tó mọ ẹ̀mọ̀ yàtọ̀ fi jẹ́ Yorùbá ni. Yorùbá mélòó náà kó sípò, Ìgbò mélòó ló wà ń pò. Àwọn Yorùbá tó fi sípò, báwo ni ipò wọ́n ṣe important sí? Àìdí àwọn mélòó ni wọ́n gbà yẹ̀wò. Kó sàjẹ̀ nọ́tánà, kó sàjẹ̀ nọ́tánà, ṣá nọ́tánà nìkan ló ní Nàìjíríà ni. Àwọn nǹkan tó yẹ kó ẹ kọ́kọ́ address lélẹ̀. Àwọn pressing issues, people are out there in abroad, they cannot come to Nigeria because of this insecurity. Àwọn ọ̀rọ̀ wo ló cause insecurity? The northerners. The northerners. A gbọ́ nísìn pé easterner àti westerner ti ń join wọn díẹ̀díẹ̀ o, but the alarming number is from the northerners. Àwọn náà cause Boko Haram, àwọn náà dá bandits sílẹ̀. Ayé wọn nìkan la wá Nàìjíríà ni. Wọ́n bọ̀ lu wa wá gbé wa, wọ́n gba ransom. Ẹ wá ní kí ní ọmọ Nàìjíríà dùn sí, ẹ ní kí ní ọmọ Yorùbá dùn sí. We are not fools. People are watching. Wọ́n dẹ̀ rí pé nonchalant attitude ní gbogbo gọ́fìmẹ̀ntì tó wá ló ń lò sí because they are in power, they are too powerful. Ìjọba tí wàá fẹ́ kán yọ̀ ọ̀hún dànù, ẹ wo túbọ̀ ó dáa. Lọ́wọ́lọ́wọ́ yìí wọ́n ṣe mí ti pé Tinubu ò ní lọ second term. Kí ló fà á? Torí pé kò tẹ́ wọn lọ́rùn gbogbo tó ń ṣe, kó sàjá wọn wọ́n retí kó máa jẹ́ mùmú gọ́fìmẹ̀ntì bí gbọ̀dá mi òkè ọ̀hún. Ìyẹn dẹ̀ yarí. Ẹ wá sọ pé kínú Yorùbá máa dùn pẹ̀lú tó ṣẹlẹ̀. In tó kọ̀ sí wàhálà tán fi fẹ́ lọ yẹn 10 years back kò sẹ́ni tó sọ pé a fẹ́ lọ náà. Biafra tó tiẹ̀ tíráyẹ̀ wọ́n padà jẹyàn wọ́n ṣu, wọ́n dẹ̀ panu wọn mọ́ látijọ́ náà. Kí ló dé tó tún wá rúgbó padà? Ẹyẹ ló yẹ ká kọ́kọ́ wá solution sí. Kí ló fà táwọn èèyàn fi láwọn fẹ́ lọ? It wasn't like this before. I am talking to the speaker, your honorable speaker, your excellency, sir. This is the solution. This is the solution you should find first. Not that ẹ wá ṣòfin. Ẹ máa sọ pé irú Igboho yẹn sì kán lọ gbé kó lọ 25 years àbí. Irú Babájídé Akíntóyè kán lọ gbé kó lọ 25 years. Irú àtà ní station tá a sọ̀rọ̀ pẹ̀ kán gbé wa ká lọ 25 years. Is that how a country is being done? Ṣé bí gọ́ọ̀mẹ̀ntì rere ṣe ń ṣe nìyẹn? Wọ́n á dẹ̀ kọrin rékì yìí bẹ́ẹ̀ ṣe rú òfin bẹ́ẹ̀. Gọ́ọ̀mẹ̀ntì tó bá dánrú ẹ̀ wá náà kìnà in fact wọ́n ti ẹ̀ jẹ́rìí. I believe such bill will never see the order of the day. First of all, èyí tó yẹ kẹ́kọ̀ọ́ ṣe ni pé what are the causative agents? Kí ni tó ń cause what are the causes? Ìfẹ́ tìlẹ̀yìn wò wo causes. Kí ló fà táwọn èèyàn fi ń call báwọn fẹ́ lọ? Why tí ẹ̀mí Yorùbá fi di pé sẹ́ẹ̀ we must leave this country? Kí ló fà á? Nígbà tí gbogbo ẹ̀ dùn tí wọ́n jẹ gàba lé wa lórí, Yorùbá ò sọ pé àwọn fẹ́ lọ. Mo dẹ̀ máa ń sọ gbogbo gbà pé àgùntàn sọ pé ewúrẹ́ ò lóhun ò bàgùtàn ṣe, àgùntàn ló ní bàbá wọn òbí dúdú. Fúlàní ló ń kọ́ sí, northerners ló ń kọ́ sí wàhálà tó ṣẹlẹ̀ Nàìjíríà yìí. Àtàwọn ajẹgúdújẹrá àwọn the corrupt leaders. Solution yẹn ló yẹ kẹ́ẹ̀kọ́ find. Bẹ́ẹ̀ máa pe constitutional conference ni tó máa discuss ẹ̀ nínú ẹ̀ pé come kí ló ṣẹlẹ̀ Igbo, kí ló ṣẹlẹ̀ Yorùbá, kí ló ṣẹlẹ̀ northerners. Why are you people calling? Ẹjẹ́ ìṣòdodo àwọn tó máa kópa o tó bá sign kìíní tó bá sign bill into law because the northerners are calling for separation, easterners are calling for separation, even the westerners are not left out. So what else? Ẹ̀kọ́ kó gbogbo èèyàn sẹ́wọ̀n gan ni o. Ẹ̀yin olóṣèlú ẹ̀ máa dá ṣòṣèlú yín, ẹ̀dẹ̀ kó gbogbo ọmọ ìlú sínú ẹ̀wọ̀n. Instead of this bill, the first thing you're supposed to do, sir, your excellency, my own candid opinion, and I believe I have right to it. First of all, organize. Ẹ jẹ́ kí àwọn leaders tribe kọ̀ọ̀kan tó ń pè fún separation yẹn, ẹ jẹ́ káwọn leaders wọn wá. Bẹ́ẹ̀ máa lọ bá wọn níletò wọn ni. Bẹ́ẹ̀ máa pè wọ́n jọ s'Abuja ni. Ẹ pè wọ́n jọ. Kó ní kálukú sọ tó ń bì nínú. Kí ló dé tẹ́ fi fẹ́ kí Nàìjíríà ṣe mọ́? Kí ló dé tẹ́ fi fẹ́ bá Nàìjíríà lọ mọ́?
it wasn't like this before. Láyé ìgbà kan la máa ń sọ pé in united we fall, in division we shake, in united we stand, in division we fall. Láyé ìgbà yẹn bá ṣe máa ń sọ nìyẹn, that one Nigeria, unity Nigeria, wọn kì í ní wá máa ń dùn bá yẹn. In fact, we are always proud to be Nigerian citizen. Ẹ wọ́n lu disgrace ta gbàgbọ́ láti Olympic. And mark you, sir, do you know how many Nigerians that won laurels in the last Olympic? Nigerians. Nígbà tó Olúwayẹmísí Ògúndáre àbí kí lọmọ yẹn jẹ́ tó ń ju short put fún Germany tó ń gba gold medal. Mo gbàgbé orúkọ ọmọ yìí fún Bahrain tó sá 400 meters fún Bahrain. In fact, race kan wà tó jẹ́ pé first second third ọmọ Nàìjíríà ni, Yíbò méjì Yorùbá kan. Nínú Olympic tó lọ, why are they not okay with their countries? Why are they not okay with Nigeria? Tá bá ṣọ́ra pẹ̀lú nǹkan tí ojú kí lorúkọ ọmọ 100 meter 110 ọdún sí yìí rí. Ọlọ́wájú nationalize the next Olympic, she might not represent Nigeria. I'm telling you the real fact. Ó ṣẹlẹ̀ rí gbà táwa sáré Gloria Lozie ó lọ sí Olympic Atlanta 96 as I think, ó win silver. Ọkọ ẹ̀ Aginos ẹni wọ́n ti ṣe traditional wedding kó tó lọ, ó dẹ̀ máa padà ó win silver, ó ti wọ semi final, ó kù kó sá final. The same 100 meters 100 hurdles ọmọ sá final, Aginos ní accident ó kú. Nigeria deny láti gbé Aginos wá pẹ̀lú pápọ̀ ẹ̀kú. Gloria ló ṣe ó sì sá eré yẹn ní final, ó dẹ̀ win silver. Àwọn tí wọ́n mọ̀ tí adọ́ sì ń sáré ń gbà yẹn kọ́ máa jẹ́rìí mi tán bá ń wò mí. Gloria ló ṣe Nigeria refuse láti gbé Aginos ọkọ ẹ̀ wálé. Kí ló fà? Wọ́n ní kò sí nínú Olympic quartet lọ síbẹ̀, kò sí nínú àwọn táwọn rán lọ Atlanta 96. Atlanta ní sáàbí Sydney, ní ìrántí Olympic tó jẹ́ mọ́nú ẹ̀. Our athlete àpẹẹrẹ wa ní TAFAN, Track and Field Association of Nigeria, TAFAN àwa la dá owó tán lọ fún gbogbo Aginos wálé. The following Olympic, Gloria Lozie represent Nigeria, country tó sáré fún win medal fún wọn. The same thing bọ̀bọ̀ tó 100 meters yìí, máa rántí orúkọ òun ọmọ Yíbò ni. Àwọn ọ̀wà báyìí àwọn solution yẹn ló yẹ ká kọ́kọ́ wá. What are the causes? Ká kọ́ identify ẹ̀ náà. Why are people not happy with their country? What are the things the people in government are doing that the Nigerians are not okay with? Kí ló ń ṣẹlẹ̀? Kí la ṣe? Kí ló dé táwọn èèyàn wà okay pẹ̀lú Nigeria? Ẹ kọ́kọ́ wá àwọn causes yẹn, ẹ wá profile solution sí, kẹ́ ẹ wá wo bóyá ẹ máa rí result. Call every grievance people, gbogbo ọtí inú bí ẹ pè wọ́n jọ, ẹ bá wọn sọ̀rọ̀ nítubí nùbí. Mi ìsàwọn tí wọ́n ń ṣe torí ọ̀tẹ̀ o, but àwọn tó ń ṣe torí pé nǹkan yẹn affect wọn lóòótọ́. Call the sincere ones, ẹ bá wọn sọ̀rọ̀, talk to them, give them promises, give them hope in Nigeria. Let them know that you being a Nigerian, you will never regret. Then you will see changes. Instead the kema sọ pé ẹni tó bá pè fún separatist ẹ fún wọn 25 years. Are we in authoritative government? Ṣáyé military láwa ni. Ẹ ti gbàgbé pé ìbọn tẹ́ wà ń bẹ̀, ọmọ Nàìjíríà tẹ́ sọ iná ló rán yín lọ bẹ̀, àwọn èèyàn iná ló dìbò fún yín lọ. Ohun tí mò ń sọ iná wà nú ẹ̀ o, pẹ̀lú tó bá ti sọ̀rọ̀ sí constituted authority òun náà máa lo ẹ̀wọ̀n. Gbogbo ń tẹ́ ẹ̀kọ́ ìsà púpọ̀ nínú ẹ̀ handcuff wa ni, handcuff wa that we must not talk again. Even when we see something that can kill us, we must still remain one Nigeria, we must not talk. Ó na wọn bílì. But àwọn kan wà bẹ́ẹ̀ tó jẹ́ pé excellently written tí mo support pa, but àwọn kan wà bẹ́ẹ̀ tó jẹ́ pé no, bó ṣe yẹ kẹ́ ẹ gbé lẹ́kọ̀ọ́ yẹn. We are not fools.
Nigerians are educated. Nígbà tẹ́yin wà lọ́dọ̀ sir, nobody disturbs you from asking from your right. From asking for your right, nobody ever disturbs you. Ara wọn kan oríṣiríṣi náà, àwọn tó dolórí wá sí, àwọn náà dìde rí. Nobody killed them then, nobody jailed them then. They were not jailed. There wasn't any law that said they must go to jail for asking for their right. So why yẹ kó jẹ́ sìn lẹ́ máa gbé irú òfin báyìí jáde? From me is a no. My advice is that ẹ pé gbogbo àwọn tí inú bá ń bí, ẹ bi wọ́n léèrè what have we done wrong? Even gbogbo ọmọ Nàìjíríà tó wà lókèèrè káàkiri tó represent our different countries here. Gbogbo ọkọ nationalize o, gbogbo ọkọ náà bí sọ́hùn. Ẹlòmíì lọ opportunity láti lọ gbé bẹ̀ bó wò pé Nàìjíríà wò. Ó dẹ̀ lọ nationalize. Francis Obikwelu ni mo fẹ́ rántí lẹ́ẹ̀kan. Francis won the following Olympic. Francis won silver 100 meters still on Nigeria for winning. Lẹ́yìn àwọn Paralympics, àwọn Paralympians wà nìkan náà win gold nínú 100 meters flat. Àwa ebu kò sí anybody tó win 100 meters flat or gold or silver or bronze in Nigeria history. Francis Obikwelu in Nigeria born a former Nigeria athlete. Ó dẹ̀ lọ represent the country mi to nationalize RSC. Ó dẹ̀ win silver. The funniest part is our the then minister for sport ló kọ́ congratulated. Ó dẹ̀ fún wọn lésì lẹ́sẹ̀kẹsẹ̀ that you are congratulating me as what? Is it as a Nigerian or as what? In tó bá bí ọmọ Nàìjíríà nú tẹ́yìn olórí wa ṣe Nàìjíríà ẹ try kẹ́kọ̀ọ́ kẹ́ organize bóyá constitutional conference dem organize ni o kẹ́ẹ̀dẹ̀ ready láti tẹ̀lé táwọn èèyàn bá sọ ń bẹ̀. Kí là ń ṣe tẹ́ ẹ̀ like kí lẹ fẹ́ ká ṣe ní ìlú tó jẹ́ pé ready láti gbọ́nà sọmọ ìlú ẹ̀ lẹ́nu. There are some countries that they can die because of their country. Go to Dubai. Mo wọ Dubai lọ́dún kan mo ṣe bọ́lẹ̀ báyìí wọ́n gbé báàgì ńlá kan fún mi wọ́n ti rí ìdùnnú yẹn láti airport mi ń wò pé kí ló ń ṣẹlẹ̀ nílé ni wọ́n ti decorate gbogbo airport wọn pẹ̀lú flag wọn kò tí ẹ̀ ọkọ̀ sí mi pé bóyá independent wọ́n bá gbé báàgì ńlá yẹn fún mi kò sí nǹkan tí ó sì bẹ̀tọ̀ gbogbo ẹ̀ wọ́n brand ẹ̀ pẹ̀lú logo country wọn ni United Arab Emirates flag ẹnìkan gbogbo nǹkan náà kó sí wọn kó bàtà tracksuit. Wọ́n wá ń padà béèrè lọ́wọ́ onímọ́tò pé kí ló ń ṣẹlẹ̀ nílùú yìí àmúra àwọn ọmọ ìlú tó wà lórí mọ́tò tó ń jó kiri tó ń ju flag wọn náà wá sọ pé èní ni kì í ṣe independent èní ni anniversary tí àwọn join tí wọ́n di United Arab Emirates. Mo ní ooo if you see the kind of excitement tó wà lára àwọn ọmọ ìlú torí pé ìlú yẹn gangan rí tí wọ́n rò ìlú yẹn gangan orí tí wọ́n rò látijọ́ ta tí mo ti rí athlete tó ń represent Qatar Bashim high jumper ni mo rí sincerity lára boy yẹn mo rí commitment lára ẹ̀ sí Qatar. Later ni mo wá ń gbọ́ nǹkan tí Qatar ń ṣe fún ṣáwọn athlete ti wá ń bí tó jẹ́ pé tí wọn ò bá lọ competition wọn ò ní jẹun Nàìjíríà ò ní sọ pé òun rí wọn. Ọlọ́run ti bá wa gbé àwọn kan jáde àwọn basketballer wa nísìn for the first time wọ́n wọ quarter final. Ẹ bá wọn tó máa gbẹ̀yìn àwọn ladies yẹn wọ́n máa padà tí wọ́n ká ní ó di next Olympic kó tó máa wá píìkì wọn káàkiri. Whereas bó ṣe dé yẹn the next thing fún country to mean business wọ́n máa kó wọn bó ṣe wà anything wọ́n kó wọn lọ camp straight. They will develop them by the next Olympic wọ́n ti di star. Gbogbo àwọn athlete today àwọn tẹ́rí tó ní potential nù wọn àwọn field event kẹ́kọ̀ọ́ wọn lọ Cuba kẹ́kọ̀ọ́ wọn lọ US àwọn track event kẹ́kọ̀ọ́ wọn lọ Canada kẹ́kọ̀ọ́ wọn lọ US àwọn long distance kẹ́kọ̀ọ́ wọn lọ Kenya àwọn Northern Africans kẹ́kọ̀ọ́ wọn lọ síbẹ̀ kan lọ máa ṣe training kódà jẹ́ ilẹ̀ máa responsible fún jíjẹ mímu wọn títí di next Olympic kẹwàá wo result but láíláí fire brigade approach lẹ́ máa rí sí Nàìjíríà máa ṣe
ẹ wá ní káwọn ọmọ yẹn máa nationalize lọ sí country mi, they will do that. Bukayo Saka ṣé Igbo jẹ́ Bukayo Saka àbọ̀ ọmọ England kan jẹ́ Bukayo, táwọn ló ń gbá bọ́ọ̀lù fún England, wọ́n pọ̀ bẹ́ẹ̀ bìbà. ní tí Nàìjíríà ń ṣe ní kẹ́ ẹ pé meeting fún, kẹ́ ẹ bí àwọn tí inú ń bí tán láwọn fẹ́ lọ. Why do you people want to go? What have we done wrong? Ẹ dialogue pẹ̀lú wọn ni, ẹ pè wọn kẹ́ ẹ bí wọn ni, kẹ́ ẹ dẹ̀ make promise. Igboho fọkànbalẹ̀, don't worry, ntẹ́ fẹ́ yẹn ṣé Fúlàní, don't worry. Kẹ́ wá sí òfin tó máa jẹ́ stringent òfin. Anybody tó bá tún kó màálù kọjá báyìí bẹ́ẹ̀ tán bá gbé kán kó màálù wọn kán kó dúró sọ́run nílùú wọn. Anybody tó bá ti mọ̀ kó máa ṣe màálù Nàìjíríà o, dandan ni kó ṣe ranching. Kí ló ń pè ní ranching? Wọ́n ń ṣe kiri countries. It is only in Nigeria you see them carry their màálù from one country to the other for pasturing. It's an opaque system. Ó ti wọ updated. Bẹ́ẹ̀ torí ìkà táwọn fẹ́ fi ṣe, they are still practicing it. Ṣé bí Nigeria ti practice ranching rí? Ṣé bá ti ṣe rí? Why would someone be using his own business to disturb others? Wọ́n gbé àníyàn yẹn ní National Assembly. Àwọn Fúlàní pani ní National Assembly ń bẹ̀. Ẹsẹ̀kẹsẹ̀ náà ti dìde ẹgbọ́n kankan pẹ̀ mọ́. Ṣàgbẹ́ni ti ń pẹ̀ mọ́. Ara àwọn nǹkan táwọn tó láwọn fẹ́ lọ ṣe fẹ́ lọ nìyẹn. Tí apá ò bá ṣe ṣán ẹ̀jẹ̀ akamórí. Kàkà ké má jẹ sèse kó kú fi ṣàwádànù in tó ń ṣe wọ́n nìyẹn. Nígbà táwọn kan complaint number wọn, we are born to rule. To rule who? They see themselves as our leaders. They see us as Malu. A country that does not see us as a citizen, but they are seeing their cows as first class citizens. That is why people are saying they are going. Now you want to enact a law, you want to make a constitution that will jail them. But no, it's not done. It's not done. Níṣẹ́ ni kẹ́ ẹ pé gbogbo àwọn tí inú ń bí, kí ló ṣẹlẹ̀, kí lẹ fẹ́, kẹ́ ẹ wá ronú sí pé what are the solutions to these problems? If it is true you want united Nigeria, if it is true you want us to be united, if it is true you want that name Nigeria to still be written in gold, ẹ ti rí Mohammed o, gbogbo ẹ̀yin olóṣèlú, ẹ ti rí orúkọ yẹn Mohammed. I must confess to you, Barrister ti kọrin yẹn ti pẹ́ pé orúkọ wa ò dáa lókèrè o, kókó ọ̀rọ̀ rẹ̀ ọmọ Nàìjíríà o, ó ti kọ́ ti pẹ́ orúkọ wa ò dáa. Go to any countries, ẹ̀yin diplomatic passport lẹ́ ń gbé wọlé kò jẹ́ kẹ́ lè mọ̀ ìyà táwa citizen jẹ́. As soon as tó bá ti dé ní airport, tó bá ti rí green passport lọ́wọ́ ẹ̀, they start suspecting you. They start looking at you with suspicious because wọ́n mọ̀ pé yóò lórí wa ẹ̀ gbé billions wà bẹ́ẹ̀ ni. So ẹ ti fún wa lórúkọ pé lè ní wá Nàìjíríà. Ó làwọn náà ṣe fojú olè wo gbogbo wa. Impression tẹ́yìn olórí wa fún wọn náà làwọn náà fi wà wọ́n ọmọ ẹ̀yìn. They don't know the difference between you and us. Tó bá ti rí wa báyìí, wọ́n máa scrutinize from A to Z. Tó bá a ní ìkan dẹ̀ fọwọ́ ha físà mi, àwọn náà fún mi l'Abuja o, wọ́n tún fọwọ́ ha físà mi báyìí, wọ́n tún gbé sínú kọ̀ǹpútà, wọ́n tún fọwọ́ ha, ó padà bí mi. Where do you get this visa from? Money from your embassy in Abuja. Who gave it to you? Mola, I don't know his name. You can Google it. Ìbòrí díwé tí mo fi ń bóun sọ̀rọ̀, mo ti wò pé pápátá wa ní kí n padà sínú mi. Ìbòrí díwé tí mo fi ń bóun sọ̀rọ̀ ló ní okay, don't worry. Don't be annoyed, don't be annoyed. Ó jẹ́ wà sáǹpù ẹ̀ ṣe ní kí n wọlé. To hell with you. Ó wò ó láti máa yẹ̀ wò báyìí, ó fọwọ́ ha nǹkan tó wá ń bẹ̀. Ó fọwọ́ ha passport mi báyìí, ó ń gbòyà. Mo wò báyìí pé Ọlọ́run Nàìjíríà. Bẹ́ẹ̀ làwọn country kan dẹ̀ wà. Ló jẹ́ pé tán bá rí passport wọn, they will treat them with maximum respect. Maximum respect. Báwo lọ̀bọ̀ ṣe ṣorí tí náà kí o ṣe? Ìtẹ̀yìn olóṣèlú ṣe tó ń bà wá ráànù nú jẹ́ ní kẹ́ ẹ kọ́kọ́ wá solution sí.
kì í ṣe pé kẹ́ wá enact law pé dandan ẹni bá ti ń pè wọ́n fẹ́ lọ kan jẹ́rìí 25 years who does that? ẹ bá ṣerú ẹ fẹ́ kọ́ sanaki Nàìjíríà ni o. ẹ lọ bèrè Kenya kí ló fa wàhálà torí òfin National Assembly ni wàhálà ti ṣẹlẹ̀. National Assembly òfin táwọn National Assembly ṣe ló dá wàhálà lẹ̀. kí lẹ mọ̀ tó máa jẹ́ result ilé tẹ́ ẹ bá lọ sign ẹ̀ tó lọ tẹ́ ẹ announce ẹ̀ tọmọ ìlú fetí gbọ́ kí lẹ mọ̀ tó máa ṣẹlẹ̀. ètò ṣẹlẹ̀ kọjá yìí wọ́n ní ló yẹ kó jẹ́ èmi believe bẹ́ẹ̀ mo ṣàdúrà ní bọ́lọ̀ má di òdógún àdẹ̀dúpẹ́ fọlọ́run pé kò jù báyìí lọ despite the fact pa lo channel wa láti pèpè pé kò tiẹ̀ má wáyé rárá yet àwọn èèyàn wọn ó bọ́ sí deviance years wọn they still went ahead ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ẹlòmíì ò lè bọ́nú ẹ̀ mọ́nú wa látọ̀ dá sí lọ́rùn dọ́là ẹni tó kú ti kú nínú ẹ̀ kò ní dáa kó tó ṣẹlẹ̀ o ẹ lọ ronú wò sírú òfin báyìí ẹ má dàrú òfin báyìí sọ mọ́ àwọn tó ń pè fún pé báwọn fẹ́ lọ kì í ṣe pọ́n déédéé sọ bẹ́ẹ̀ o níṣẹ́ ni kẹ́yìn wádìí kí ló fà á kí la ṣe tẹ́ ẹ̀ like kí ló dé tẹ́ fi fẹ́ kí ìlú pín ọba tó jẹ tí ìlú fẹ́ ayé ò ní gbàgbé ẹ̀ ètò dẹ̀ jẹ tí ìlú pín yamayama ayé ò ní gbàgbé òun náà kí ìlú yẹn bá máa pín níṣẹ́ ni kẹ́ ẹ wá solution sí ẹ pé gbogbo àwọn tó ń bínú ẹ pé wọ́n jọ ẹ bá wọn sọ̀rọ̀ kí ló ṣẹlẹ̀ ẹ gbọ́ tẹnu oníkálukú ìyẹn náà ń pè ní democracy. Your ability to allow everybody's opinion to count is what we call democracy. You allow everybody to show their grievance, to give you their own report. Nígbà tó ní kálukú bá sọ tẹnu ẹ wá gbé yẹ̀wò lọ́tún ẹ gbé yẹ̀wò lósì ẹ padà gbé lọ sí chamber yín green chamber ní red chamber ní ẹ jókòó ẹ fine tune ẹ jọ dáadáa ẹ jọ lájọ níbi tẹ́ ẹ bá gbé pamọ́ sí ẹ wá gbé jáde pé well fellow citizens of this country in taro rí ẹ dẹ̀ máa mú òfin yẹn ṣe lẹ́sẹ̀kẹsẹ̀ people will be happy. Let me tell you 70% àwọn tó ń pè fún secessionist 70% wọn nínú wọn ò dùn sí ní ohun kí wọ́n kúrò ní Nàìjíríà lóhùn ká ṣìjọ máa jẹ́ wọ́n Nàìjíríà but tí wọ́n bá ṣì ń rí factors tán rí yẹn inú sì máa bí wọn sí ni. There's nobody that has mi mọ bó ṣe lè gbé ọ̀rọ̀ yẹn gbà torí pé bínú yẹn ṣe mi mọ bó ṣe ṣe mí kò sẹ́ni tó gbọ́n tán o èèyàn dẹ̀ Yorùbá dẹ̀ ní afọgbọ́n ọlọ́gbọ́n kọ́gbọ́n kì í ṣìnà ẹ̀rọ òfin yẹn dáadáa Ọlọ́run ò ní jẹ́ ká ṣẹ̀ṣẹ̀ gbé Ọlọ́run ò ní jẹ́ ká ṣẹ̀ṣẹ̀ gbé tí Yorùbá bá wà bẹ́ẹ̀ ká fún ní maximum support tí Igbo bá wà bẹ́ẹ̀ kí Yorùbá àti Haúsá kan fún ní maximum respect tí Haúsá bá dẹ̀ wà bẹ́ẹ̀ káwọn ìran méjì tó kù kọ́ fún ní maximum respect bẹ́ẹ̀ kì í ṣe pé kó wá kan àsìkò Yorùbá kí Fúlàní máa wá kọrin orí burúkú jáde lẹ́nu wọ́n á lọ ń gbé flag Australia wọ́n ń gbé flag Russia ìyẹn wá jẹ́ ti kí ni ó ṣe jẹ́ ẹ̀sìn gbogbo yẹn àfẹ́ o gbogbo yẹn àfẹ́ inú bí ọmọ Yorùbá gan ohun tó dẹ̀ bí wa ní padà wẹ́wẹ́ wá bá wẹ́wà bí wá léèrè ká ṣàlàyé fún yín àwọn èèyàn dédé máa sọ pé àwọn fẹ́ lọ bọ̀kẹ́ wá lẹ́ ṣòfin oníkùmọ̀ kan èmi rò pé ó bújọba yẹn kú Ọlọ́run á ṣe dáadáa fún wa ó ní ọṣẹ ọlọ́kàṣepọ̀ ẹ tẹ́ bá mi wo ètò Ìgbò yìí la dúpẹ́ lọ́wọ́ ẹ jókòó kẹ́ bá mi kọ comment ń tẹ́ ẹ bá rò sí ti mo sọ yìí láyọ̀. BGI TV yìí mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para àdànà kó kọjá mórí nǹkan fèrè bàbá rere káwí parí BGI TV we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.